wa kú dédé àkókò yìí o. Ire yóò máa jẹ́ ti Ifá àti Ọ̀rúnmìlà sí ìyàtọ̀ ń bẹ láàrin wọn yìí. Bẹ́ẹ̀ ìyàtọ̀ ń bẹ láàrin Ifá àti Ọ̀rúnmìlà. Ifá ọ̀rọ̀ ẹnu Olódùmarè ni tó fi rán àwọn ikọ̀ rẹ̀ wá sí ilé ayé láti wá fi tún ilé ayé ṣe, láti wá fi kọ́ àwọn ọmọ ẹ̀dá ènìyàn tí ń bẹ lórílẹ̀ alààyè, láti wá fi kọ́ igi oko, láti sọ fún ẹyẹ, ẹran, gbogbo ohun tí Olódùmarè dá tó wà ní ilé ayé, láti lè jẹ́ kí wọ́n mọ̀ irú ta gan ni Olódùmarè jẹ́, ipa wo ni Olódùmarè kó, kí ni Olódùmarè ń fẹ́, kí ni Olódùmarè ò fẹ́, kí ni Ọlọ́run ní ká ṣe tá a lè fi báyọ̀ ní Ọlọ́run pàdé, èwo la lè ṣe tó jẹ́ pé tá a bá ṣe yóò mú wa rí ìbínú Ọlọ́run. Ìlànà tí a gbà ká fi máa sin Olódùmarè, ká fi máa wárí fún, ká fi máa forí balẹ̀ fún. Pàápàá jù bá a ti ṣe gbọ́dọ̀ mọ̀ wípé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run tí ò pé méjì. Gbogbo àwọn iṣẹ́ wọ̀nyí Olódùmarè fi rán àwọn òjíṣẹ́ rẹ̀ tá à ń pè ní irúnmọlẹ̀. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ni à ń pè ní Ifá. Ọ̀rọ̀ tó tẹnu Olódùmarè jáde. Tá a bá wá rí ẹni tí bá ń sọ̀rọ̀ tó bá ti dákọ Ifá, pàápàá jù tó bá fi Ifá sí ẹlẹ́rìí tó sọ̀rọ̀ níbi kan tó wá sọ pé Ifá ń gbọ́ ohun tí mò ń wí yìí o, irú ẹni bẹ́ẹ̀ ń jẹ́ ká mọ̀ wípé tóun ń sọ o òtítọ́ àti òdodo ni, torí pé irú ẹni bẹ́ẹ̀ fi Ọlọ́run sí ẹ̀mí ni. Ifá náà sì ti ṣe sọ pé tá a bá sọ̀rọ̀ ẹ jẹ́ ká fi tọlọ́run pẹ̀lú. Adéáfádàbà tí ń lọ rè yéénú ọkà bàbá, ẹ jẹ́ ayanfẹ́, ẹ jẹ́ ayan Ọlọ́run. Aláṣùàdà bí Ọlọ́run ò sí mọ́. A ó rí wípé inú gbólóhùn yìí kò sọ pé ẹ jẹ́ ká yin Ifá, ẹ jẹ́ ayin Ọ̀rúnmìlà. Ó ní ẹ jẹ́ ká yin Ifá, ẹ jẹ́ ká yin Ọlọ́run. Nítorí pé aláṣùàdà bí Ọlọ́run ò sí mọ́. Tá a bá rẹ́nìkan tó bá ń sọ̀rọ̀ tó bá lè fi Ọlọ́run ṣẹ̀rí, irú ẹni bẹ́ẹ̀ ó ti mọ̀ pé òtítọ́ pọ́nbélé tí ọ̀làbúlà tí ọ̀làǹbomi lànà ni ọ̀rọ̀ tó ń sọ. Pé Ọlọ́run o, ọ ń gbọ́ ohun tó ń sọ yìí o, Ifá ń gbọ́ o, Ọlọ́run ní bá wí. A gbọ́dọ̀ yí ẹnikẹ́ni, èèyàn kéèyàn, tẹ́ ẹ dórí ẹyẹ oko, tẹ́ ẹ dórí igi oko, wọ́n wá fi Ọlọ́run ṣẹ̀rí lórí irọ́, inú Ọlọ́run kò sí níbẹ̀. A gbọ́dọ̀ pé Ọlọ́run níbi èké, níbi ọ̀dàlẹ̀. A gbọ́dọ̀ máa pe Ọlọ́run níbi mímọ́, gẹ́gẹ́ bí ó ti ṣe fi rán àwọn ikọ̀ rẹ̀ wá sílé ayé pé ẹ lọ sọ fún wọn nílé ayé o, mímọ́ ni kí wọ́n máa ṣe o, dáadáa ni kí wọ́n máa ṣe o, òtítọ́ ni kí wọ́n máa ṣe o. Bí wọ́n bá wá ń ṣe eléyìí, dandan ni kí wọ́n bá ojú àánú mi pàdé Ọlọ́run sì fi láwọn ọmọ. Nínú àwọn ọ̀rọ̀ Ọlọ́run wọ̀nyí, òun náà ni àwọn irúnmọlẹ̀, pàápàá jù ẹni tí à ń pè ní Ọ̀rúnmìlà, lára mi Àgbọnmìrègún, ọkùnrin dúdú òkè ìgẹ̀ tí eyín ẹnu ẹ̀ funfun bí ọ̀kẹ́kẹ́. Àwọn iṣẹ́ tí Olódùmarè rán wọn yìí tí Ọ̀rúnmìlà wá jẹ́ nílé ayé ọ̀pọ̀ lọ jàrá tí èsì kan. Èèyàn ni Ọ̀rúnmìlà o, èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀ bíi tèmi.
òun ni Ọ̀rúnmìlà. Òjíṣẹ́ Olódùmarè sì ní í ṣe pẹ̀lú. Olódùmarè ló rán lára àwọn irinwó ọ̀kànlénírínwó irúnmọlẹ̀ tí wọ́n jẹ́ òjíṣẹ́ Olódùmarè. Ọ̀kan nínú wọn ni Ọ̀rúnmìlà tá à ń sọ jẹ́. Òun ni agbẹnusọ, òun ni olùkéde Olódùmarè. Olódùmarè ní kó lọ sọ nípa àwọn fún gbogbo aráyé kí wọ́n gbọ́ kí wọ́n ó sì tẹ̀lé. Bẹ́ẹ̀ náà ni Olódùmarè sì pa á láṣẹ fún Ọ̀rúnmìlà. Gbogbo ilé ayé pátá ló gbọ́dọ̀ jìyìn mi dé o, ló gbọ́dọ̀ kéde ọ̀rọ̀ mi dé o, gbogbo wọn ló gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ nípa mi. O gbọ́dọ̀ dá ẹnì kankan sí, kò sí kíhun tí ó gbọ́dọ̀ sọ pé òun ò gbọ́ nípa mi látẹnu rẹ̀. Olódùmarè ṣe pa á láṣẹ fún Ọ̀rúnmìlà. Ẹ̀rùn yẹn ń fodò kété adífáfá tọ́ka èyí tí ṣe láàrin Olódùmarè. Àṣẹ tó Olódùmarè pa fún Ọ̀rúnmìlà níjọ́ náà lọ́hùn pé lọ́rùn máa tọ́ka fún wọn, wọ́n máa sọ fún wọn kí wọ́n rìn báyìí, kí wọ́n ṣe yìí báyìí, kí wọ́n gbà báyìí. Bẹ́ẹ̀ ni Ọ̀rúnmìlà sì ti gbéra lóòótọ́ tó sì kiri gbogbo ayé. Ìgbà àbọ̀wọ́ tààtà adífá fún Ọ̀rúnmìlà bàbá yóò mọ̀ ṣàwọ̀ àyíká ayé. Adẹ́gbà ajá adẹ́sẹ̀ àdìrẹ àdàbà kékerúke kò sílẹ̀ àdérí adẹ́kọ̀ àwùsí adẹ́dòròmọ̀ àwùsẹ̀ àdàbà kékerúke kò sílẹ̀ àmọ́fá. Kò sí ìlú ọ̀hún lórílẹ̀ ayé yìí tí Ọ̀rúnmìlà ò dé láti lè jíyìn Olódùmarè, láti kéde ọ̀rọ̀ mímọ́ ẹnu Olódùmarè tá à ń pè ní Ifá fún ẹnì kọ̀ọ̀kan. Eku oko Ọ̀rúnmìlà jíṣẹ́ fún, ẹja inú ibú Ọ̀rúnmìlà jíṣẹ́ fún, igi oko Ọ̀rúnmìlà jíṣẹ́ fún, tí gbogbo wọn sì gbọ́ tó ní kálukú sì ń ṣe kéde tí wọ́n ń tẹ̀lé ọ̀rọ̀ ẹnu Olódùmarè Ọ̀rúnmìlà wà lójú èyí tá à ń pè ní. Àǹfààní tí Olódùmarè fún Ọ̀rúnmìlà tó fún àwọn irúnmọlẹ̀ yòókù kò fún ẹlòmíì mọ́. Àti ìrí òjíṣẹ́ kankan tí ó sọ pé nígbà tó ń délé ayé o, òun náà kiri gbogbo àgbáńlá ayé ká bí Ọ̀rúnmìlà jíìsì. Ẹnu ìlú péréte náà ni wọ́n dé tí wọ́n fi padà. Ṣùgbọ́n Ọ̀rúnmìlà tó jẹ́ òjíṣẹ́ fún Olódùmarè, gbogbo ilé ayé pátá ló dé. Àǹfààní Olódùmarè fún Ọ̀rúnmìlà kò sí òjíṣẹ́ míì tí Olódùmarè tó fún mọ́ lẹ́yìn Ọ̀rúnmìlà àti àwọn irúnmọlẹ̀ yòókù. Olódùmarè jẹ́ kí wọ́n rọ̀ wá látòdì ọ̀run ni. Lẹ́yìn àwọn ọ̀kànlénírínwó irúnmọlẹ̀ yìí, àtọ̀rí ẹlòmíì àgbọ́ náà gbà pé ẹlòmíì náà tán rọrùn. Gbogbo àwọn yòókù wọ́n ń bí wọn láti inú ìbẹ̀rẹ̀. Bákan náà ẹ̀wẹ̀, Olódùmarè fún wọn ní orí ọ̀fẹ́ tó forí ikú jìn wọ́n gẹ́gẹ́ bíi pé ó jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹni ẹ̀sà ni wọ́n, òun sà wọ́n lẹ́sà láàrin tó ń ṣe, láàrin tó ń dá. Àwọn wọ̀nyí òun sà wọ́n lẹ́sà wọ́n jẹ́ wípé kò sírú rẹ̀ mọ́. Gbogbo àwọn tá à ń wí pàápàá ju Ọ̀rúnmìlà ẹ̀kan nù wọn ò lódò, wọn ò wọlẹ̀, wọn ò dígí. Gbogbo wọn tó rọ̀ padà lọ sóde ọ̀run pẹ̀lú àṣẹ Olódùmarè. Ó lè ṣeé ṣe tá a bá rí ẹni tí ọmọ tó yàtọ̀ sósì, torí tá a bá ń sọ nípa òrìṣà, gbogbo irúnmọlẹ̀ ní òrìṣà ṣùgbọ́n gbogbo òrìṣà kọ́ ni irúnmọlẹ̀. Ọ̀nà wo ló bàjẹ́ bẹ́ẹ̀?
àwọn kan ń bẹ tí Olódùmarè tó fún ní agbára tó fi jẹ́ wípé àwọn náà lè pitú, ṣùgbọ́n wọ́n ń pitú ni. Itú tí wọ́n ń pa wọ́n fi jọ ẹnìkan ni lára àwọn irúnmọlẹ̀ tí wọ́n ti ṣiṣẹ́ ìyanu tí wọ́n ti lọ. Ẹlòmíì náà bá wá dé tóun náà wà ń pitú, tóun náà ń pitú tí ń pitú, wọ́n mọ̀ kó kìkì rẹ̀ èèyàn ńlá ni o, ó ṣe dáadáa o. Ṣùgbọ́n tó bá tàbù sí gàdà tí wọ́n ẹni bẹ́ẹ̀ bá fẹ́ lọ, ó lè lọ nílò ìyanu, ọ̀yá kó dìdì, ọ̀yá kó wọlé, ọ̀yá kó dòdò. Àbí àwọn èèyàn onínú ènìyàn ni àwọn kì í ṣe irúnmọlẹ̀. Irú àwọn tá a lè gbọ́ pé wọ́n wọlé, irú àwọn tá a lè gbọ́ wípé wọ́n di kìnnà. Ṣùgbọ́n àwọn irúnmọlẹ̀ tí Olódùmarè rán wá tí wọ́n rọ̀ wá, Olódùmarè forí ikú dè wọ́n, wọ́n wá wọ́n sì padà ní. Tó sì dọ̀lọ́ ọ̀sẹ̀ kan sẹ́ni tó lè rí àrítọ́ka sí pé ojú olórí Ọ̀rúnmìlà níyì o, bí ó wọlé sí níyì o, kò sí ń tọ́jọ́. Òjíṣẹ́ mímọ́ tó pé tó tíjú tó wọ̀, òjíṣẹ́ Olódùmarè tó pé tó mọ́ ní Ọ̀rúnmìlà tí Olódùmarè sì rán wá sílé ayé. Gbogbo àwọn nǹkan tí mò ń wí fún ọ yìí o, lórí máa wí fún ọ o, máa sọ fún ọ o. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ní Ọ̀rúnmìlà ní ń gbọ́ ohùn Ọlọ́run tí ó sì máa fi ṣe kíni o, tí ó máa fi tún ilé ayé ṣe. Ká ní gègèlè tó ní ìmọ̀lẹ́ ègbè, gbangba ní ìmọ̀lẹ́ ahúndahún. Àwọn àgbà rírí òmùmí kàsí àfomi ọ̀rọ̀ tó bá ojúmọ́ mọ́. Adífá fún Ọ̀rúnmìlà, bàbá yóò máa gbóhùn Ọlọ́run, yóò máa wá fi sí ilé ayé. Ilé ẹ̀gbọ́n mi fàtìkù. Adífá fún Ọ̀rúnmìlà, bàbá yóò máa gbọ́ ohùn Ọlọ́run, yóò máa wá fi ṣe kíni o, yóò máa wá fi ṣe rere nílé ayé. Ohùn Ọlọ́run tí Ọ̀rúnmìlà ń gbọ́ yìí, ohùn ẹnu Olódùmarè tí ń gbọ́ yìí, tá à ń pè ní Ifá, náà ló wá fi ń tún ilé ayé ṣe. Gbogbo àwọn nǹkan tọ́lọ́ ń fẹ́ ká máa ṣe, tá a ṣe gbọ́dọ̀ hùwà èrí, tá a gbọ́dọ̀ hùwà ẹ̀ṣẹ̀, tá a gbọ́dọ̀ fi sùúrù pé sùúrù, tá a gbọ́dọ̀ fi sùúrù pé sùúrù, tá a gbọ́dọ̀ fi òdìdẹ̀ pé ó dẹ ká fi láká pé láká. Béèyàn bá ṣe é, kí ni ó ṣẹlẹ̀ sí irú ẹni bẹ́ẹ̀? Gbogbo àwọn nǹkan tí Ọ̀rúnmìlà ló wá wí fún Olódùmarè náà pé lọ máa wí fún wa o, kí wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí o. Tẹ́ ẹ dórí ẹbí, tẹ́ ẹ dórí ọmọ sí bàbá, bàbá sí ọmọ, ọkọ síyàwó, ìyàwó sí ọkọ rẹ̀, tẹ́ ẹ dórí ọ̀rẹ́, tẹ́ ẹ dórí ìyekan, tẹ́ ẹ dórí àwùjọ. Bẹ́ẹ̀ náà ló ṣe rán sí àwọn tí Olódùmarè yẹ̀ wípé kí wọ́n máa ṣe olórí. Bí ọba ìlú, bí olówó ìlú, bí ọlọ́rọ̀ ìlú. Olódùmarè sì fi ohun ẹnu rẹ̀, ó sì fi rán Ọ̀rúnmìlà sí gbogbo ẹnikẹ́ni débi wípé o gbọ́dọ̀ ní nǹkan kan lọ́wọ́ kó wá sílò tàbí kó o sì wà wò. Torí pé Olódùmarè ò fẹ́ ìjìyà fún ẹnì kankan. Ó sì jẹ́ òye wa wípé ìdájọ́ ń bẹ. Ìlú tí ó bá sì sófin, ẹ̀sìn ò sí ńbẹ̀. Ìlú tófin bá ti wà ńkọ́, ẹ̀ṣẹ̀ ti wà ńbẹ̀. Ìwọ tó bá wá lè gbéṣẹ̀ kọjá òfin Ọlọ́run. Ìwọ tó bá lè tẹ̀kúsà èèwọ̀, dandan ni wọ́n wà á bí ọ léèrè. Níta ni ọmọ sí, ọmọ sí ìdáná ìjìyà rẹ̀. Ọ̀rúnmìlà jẹ́ kó yé wa nú ọ̀rọ̀ Ọlọ́run wípé ẹni ọba ṣẹ̀, tó ọba ti ṣẹ̀ sí òfin Ọlọ́run, tó o sì kọ̀ láti dẹ̀yìn, dandan ni kó jìyà rẹ̀.
bí ọ̀jẹ́ lóde ayé yóò jẹ́ lóde ọ̀run. Tòde ọ̀run pabambarì ni. Ifá jẹ́ kó yé wa pé ẹ má sì kà láyé o nítorí àti rọrùn, ẹ má sì kà láyé o nítorí àti rọrùn, ìdàbòdèbòdè òòjọ́. Pé bọ́ ọba débòdè dandan ni ó rújọ́. Ẹ wí fún sárasára o, ẹ pé kọ́tàrẹ́ ẹ ṣe, ẹ wí fún ṣẹbíṣẹbí o, ẹ pé kọ́tẹ́bí ẹ ṣe, ìbá ń bẹ níbòdè tí ń jóná. Léyìí tó túmọ̀ sí wípé iná ń bẹ ní wàrún. Béèyàn bá wo ohun tó kù díẹ̀ káàtó láyé yìí tó ọ̀fọ̀ tí ọ̀mọ́ tí èsì ṣe pọ̀ ọ̀rẹ́ ni wí fún ọ pé àìṣe má ṣe èèwọ̀ tó wá sí tó bá dòde ọ̀run dandan ni ó jìyà rẹ̀. Ṣùgbọ́n kéèyàn má bàa ti wá kó sínú irú páńpẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní béèyàn ti wọ̀ pẹ́ láyé tó yọ pẹ̀ lóde ọ̀run jù bẹ́ẹ̀ lọ. Láti ìgbà tá a ti sọ̀tàn Ọ̀rúnmìlà ti wálé ayé, ǹjẹ́ àti ìgbà wípé tó padà wá mọ́? Lẹ́yìn ìgbà tó ti wá títí ń lọ títí ń wá títí ń lọ tí ń jíṣẹ́ Olódùmarè, lẹ́yìn ìgbà tó Olódùmarè ti pè wọ́n pé tọ́ máa padà bọ̀. Èèmọ̀ sí ẹgbàá ọdún sísìn náà nù. Àmọ́ múrò pé ọmọ padà wá mọ́. Òjíṣẹ́ wo lọ́wọ́ á lọ lọ́wọ́ á padà wá rí. Léyìí tó túmọ̀ sí pé bá a ti pẹ́ láyé tó á pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Béèyàn bá wá pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ sínú ìyà lọ́yẹ̀ ọ́ wà. Kọ́mọ̀ bá sí wá rí bẹ́ẹ̀ ká má bàa sí jẹ ìyà ayérayé lóde ọ̀run. Olódùmarè fi rán Ọ̀rúnmìlà tó fi ohun ẹnu rẹ̀ rán pé lọ wí fún ọ o kí wọ́n máa ṣe báyìí wọ́n máa ṣe báyìí wọ́n máa ṣe báyìí wọ́n máa tọ̀ báyìí wọ́n máa rìn báyìí wọ́n máa hùwà báyìí. Ẹni tó bá kọ̀ tí ó bá ti ṣe tí ọ̀rọ̀ rẹ̀ ó padà já sí nìyó. Kò sí nǹkan kan míì mọ́ lẹ́yìn àwọn irúnmọlẹ̀, lẹ́yìn Ọ̀rúnmìlà tó Olódùmarè ti pa láṣẹ fún pé kó kiri àgbáńlá ayé wọ́n sọ nípa àrùn fún wọn. Lẹ́yìn iṣẹ́ tí Olódùmarè ti fi lé Ọ̀rúnmìlà lọ́wọ́, lẹ́yìn ọ̀rọ̀ Olódùmarè tí Ọ̀rúnmìlà ti sọ, gbogbo ẹni yòówù tó bá ti dé sílé ayé yìí tó wá sọ wípé òjíṣẹ́ Olódùmarè ló mú o, Olódùmarè rán sí aráyé o, ẹni ọ̀sọ̀ Olódùmarè náà. Ẹ rí wípé lára àwọn tí Ọ̀rúnmìlà ti síwájú tó ti kọ́kọ́ wá wí fún wa, Ọ̀rúnmìlà ní aṣíwájú àwọn òjíṣẹ́ Olódùmarè. Iṣẹ́ tó ti wá jẹ́ fún wa, ọ̀rọ̀ tó ti wá sọ fún wa nípa Ọlọ́run, a rí wípé nínú àwọn ọ̀rọ̀ wọ̀nyí náà ni àwọn yòókù náà ó ti máa ṣe kẹ́ni ni wọ́n ó ti máa wá fàyọ, ni wọ́n ó ti máa sọ fún wa. Ọ̀rúnmìlà ló sọ, ká sì gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n yẹn rò sùn, Ọ̀rúnmìlà ní ká sọ pé Ifá mo ní ká sọ pé. Ó ní tá a bá jí lóòrọ̀ kùtùkù ní ká sọ pé lọ́wọ́ Olódùmarè, Olódùmarè ló yóò fi ọ̀nà ẹ̀kún hàn wá. Ó ṣe wí fún ọmọ èèyàn náà ló wí fọ́mọ eku, ó wí fọ́mọ ẹja, tí e dórí ọmọ ẹyẹ, tí e dórí ọmọ ẹgbẹ́gbó. Bá a ṣe gbọ́dọ̀ tọrọ fún dáríjì ẹ̀ṣẹ̀. Odù ọ̀sẹ̀ bí ilẹ̀, Ọ̀rúnmìlà wí ẹ̀bẹ̀ jẹ́jẹ́ Ifá mi aláwòrò jéje. Ọ̀rúnmìlà ní bí aláwòrò ògùn ṣe ògùn bí kò sí ògùn ní kó bá ti jí kọ́ra wọ́ra ṣẹ̀ kọ́ máa bí Olódùmarè. Ó ní Olódùmarè ló yọ ọ́ dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ yìí èbùrẹ̀ bí awolùtẹ́bẹ̀ tá a bá ráwo orí bẹ́ẹ̀ ni àgbọ́pẹ̀. A gbọ́dọ̀ máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Ọ̀rúnmìlà ti jẹ́ ẹnu iṣẹ́ Olódùmarè. Ìdí pàtàkì tá a fi gbọ́dọ̀ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Olódùmarè mọ̀ wípé òun náà ló ń pa láṣẹ wípé ká ṣe oore, ṣùgbọ́n èwo la mọ̀ ní oore tá a ṣe tí ó jẹ́ṣẹ̀, èwo la mọ̀ tí ó tá a ṣe tí ó jẹ́ tẹ̀wọ́gbà wájú Olódùmarè. Fara alẹ́ ọ̀sán sọ, ògiri ọ̀dẹ̀dẹ̀ ọ̀wẹ̀wò, òpó olé òjò lè gbé, adífáfó orí lẹ̀sẹ̀ tí sọmọ bíbí inú àgbọ̀n mi rè kú. Bí orí lẹ̀sẹ̀ lọ́rùn awo, ojú awo ti dá yé awo ọ̀dẹ́sẹ̀ rí, orí lẹ̀sẹ̀ lọ́rùn awo,
oore lẹ̀sẹ̀ lọ́rùn awo àìmọye oore lèèyàn ó ṣe ó kó fi gbàyàn kan kalẹ̀ ní tàbó fi dáàbò bo ẹnìkan ní tàbó wọ́n ti wà fọ́rọ̀ lọ ò tí ì gbọ́ tẹnu ẹnìkejì ó ti ń súré dájọ́ léyìí tó sì lè jẹ́ pé ẹ̀ṣẹ̀ ní níwájú Ọlọ́run àwọn bí Ọ̀rúnmìlà ṣe yànnàná rẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan èdèjì àwọn ìdí pàtàkì tàbí gbọ́dọ̀ máa ṣe àwọn nǹkan tó lódùmarè fẹ́ràn tá a bá fẹ́ sin lọ́hùn tá a fẹ́ bẹ lọ́hùn tá a fẹ́ kékọ̀ọ́ lọ́hùn pé wọ́n lọ́hùn ṣàánú mi lẹ́yìn ìgbà tá a dúpẹ́ tá a tọrọ fún dáríjì ẹ̀ṣẹ̀ tá a wá fẹ́ tọrọ fún ojúmọ́mọ́ tá a tẹ̀wọ́ wa méjèèjì síwájú báyìí síwájú Ọlọ́run á tẹ̀wọ́ wa méjèèjì báyìí ọ̀pẹ̀lẹ̀ lọ́jọ́ yín tán lórí àpòpẹ̀ ọ̀pẹ̀lẹ̀ lọ́jọ́ yín tán ọ̀dà kọ̀ǹdílẹ̀ ní bá ń perégedé ṣíṣe yìí ojúmọ́mọ́ ìjẹ́ ojúmọ́ tó bá wo lónìí ojúmọ́ rẹ ní perégedé ifá ẹ̀wọ́ ní yèyé ojúmọ́mọ́ ẹ̀gbọ́n tó perégedé ifá lọ́dà àkọ́kọ́ sọ pé òun Ọ̀rúnmìlà ọwọ́ ọ̀fà láti béèrè òní ṣe é fún yàn bá a bá wá tó àkókò tá a fẹ́ ṣe nǹkan wọ̀nyí tá a jíròrò tá a fẹ́ ṣe ìwúre yìí bó láti ṣe ọ̀nà wo làátọ̀ mo fi aṣọ lóhun fún anú òdùdúpọ̀n òun ò fún pé káwẹ̀wọ̀ ìté ní káwẹsẹ̀ ìté ní kábọ́jú alẹ́ káfomi parí olú káwẹsẹ̀ kàsìkàsì àwúrọ̀ ká tó sorí olú kórí olú ó lè bá a fẹ́ ká tó sọ̀rọ̀ àjọyẹ̀sí kọ́rùn àjọyẹ̀sí ó lè bá a gbà. Ọ̀rúnmìlà ṣe wí fún wa ètò Olódùmarè ní a sì tẹ̀lé. Òjíṣẹ́ wo lọ́wọ́ á fẹ́ dé lónìí o tí ọ̀wà pọ̀ wá fẹ́ jí sí Olódùmarè o tí ọ̀wà jẹ́ pé inú gbogbo iṣẹ́ tí Ọ̀rúnmìlà ti sọ kalẹ̀ yìí pé Olódùmarè ti ní àṣẹ nì tí ọ̀wà pé kò rí bẹ́ẹ̀ mọ̀ tàbí yóò pọ̀ nǹkan wọn tuntun mẹ́wàá lára tí Ọ̀rúnmìlà ti jẹ́ níṣẹ́ náà ni wọ́n ti mú tí a fi mọ pàtàkì mọ̀ pé òjíṣẹ́ pàtàkì ni Ọ̀rúnmìlà láwùjọ àwọn ọkọ rẹ̀. Ènìyàn bíi tiẹ̀ bíi tèmi ni Ọ̀rúnmìlà sí. Òjíṣẹ́ Olódùmarè ni ìyàtọ̀ tó wà láàrin wa ò ju wípé wọn ò bí òun láti inú obìnrin ni wọ́n ti ṣe bí àwa. Olódùmarè ò dárí ikú jìn àwa ènìyàn ṣùgbọ́n Olódùmarè dárí ikú jìn àwọn ọ̀rúnmọlẹ̀ tí wọ́n fi lórí ọ̀fẹ́ àti lè wá tí wọ́n sì tún padà láìsí pé bọ́yá wọn ní ojú lórí láìsí pé bọ́yá wọn wọlé síbi kan. Ifá ọ̀rọ̀ ẹnu Olódùmarè ni ó fi rán Ọ̀rúnmìlà tí í ṣe òjíṣẹ́ rẹ̀. Ọ̀rọ̀ ẹnu Olódùmarè ní Ifá ènìyàn ní Ọ̀rúnmìlà. Etí tó gbọ́ tòní èdè tí ànáwó sí. Etí tá a fi gbọ́ ọ̀rọ̀ náà èdè máa wà lórí o. Gbogbo wa la ti gbọ́ kí ni à ń pè ní Ifá. Ó ti yé abáyé pé ọ̀rọ̀ ẹnu Olódùmarè òjíṣẹ́ l'Ọ̀rúnmìlà ó sì ti wá jẹ fún wa kí ká tẹ̀lé. Ẹlẹ́dàá kò ní í ṣe wá ní agbọ́mọ́gbà tí ó jẹ̀bi níjọ́ ọ̀gbìn ayé rẹ̀. Ẹ̀dà bọ́rú ẹ̀dà bọ́yè ẹ̀dà bọ́ ṣiṣẹ́ ogún atọ́ àsúre ìbòrè.